àsìkò tó ó yá o ẹ jẹ́ ká sẹlẹbírẹ́tì olóríire ẹnjìníà Folorunso Ogunleye ọkọ yèyé Ọ̀túnba Adémídùn ló ṣe bẹ́ẹ̀ lé lọ́dún kan sí 60 ọdún léyìí o dádì àánú lórí gba ogun ti gbé àwọn kan lọ ronú sígbà tó wà ní kékeré àwọn ìrírí tó là kọjá kó tó jẹ́ nìyàn ó kọjá àfẹnusọ dádì àánú ló mú ọ débí oore ọ̀fẹ́ ló mú ọ débí bó ṣe dàgbà tó jẹ́ nìyàn nínú ayé àánú Olódùmarè ọba ni. Ọ̀túnba Ogunleye mo bá ẹ yọ̀ Ọ̀túnba Ogunleye mo bá ẹ yọ̀ 60 ọdún léyìí o nínú ayé 60 ọdún léyìí o kú oríire. Ọ̀túnba Ogunleye mo bá ẹ yọ̀ Ọ̀túnba Ogunleye mo bá ẹ yọ̀ 60 ọdún léyìí o nínú ayé 60 ọdún léyìí o kú oríire. àwọn kan délé ayé ará mi ò wọ́n sáré gan wọ́n gbìyànjú gan jẹ́nìyàn wọ́n sapá àti wọn. àwọn ẹni bínú ayé wọn ò jẹ́ kí gbìyànjú yọ gbogbo ipá tí wọ́n sa ará mi lórí òfo. Ọ̀túnba Ogunleye a kí ọ kú oríire ògbélé ayé jẹ́nìyàn Ọlọ́run lọ́pẹ́ tọ́ sí. ó dàgbà nìkan àgbà lọ́wọ́ iṣẹ́ òdòkú lójú ẹ. Ọ̀túnba Ogunleye mo bá ẹ yọ̀ Ọ̀túnba Ogunleye mo bá ẹ yọ̀ 60 ọdún léyìí o nínú ayé 60 ọdún léyìí o kú oríire. Ọlọ́run tó ṣọ́ ẹ kò ní fi ẹ́ sílẹ̀ Ọlọ́run tó mú ẹ bọ̀ kò ní já ẹ kulẹ̀ o ìwọ ni yóò jèrè iṣẹ́ òfòwúrọ̀ rẹ ṣe. ìtàn ìgbésí ayé Ọ̀túnba ẹnjìníà Folorunso Ogunleye níwọ̀n 60 ọdún lókè èèpẹ̀ ó fi hàn dájú wípé iṣẹ́ takuntakun pẹ̀lú ìgbàgbọ́ nínú Olódùmarè ọba a máa gbé ní débi gíga. ẹ wá wo ẹni tí bẹ̀rẹ̀ ayé rẹ̀ fẹ́ kọ́kọ́ korò díẹ̀ ṣùgbọ́n tó padà já sọ́pẹ́ tí gbogbo ọ̀rọ̀ òun padà já síre. Ọ̀túnba yẹ lẹ́ni àwọn ọ̀dọ́ ìwòyí ń wẹ̀wò kọ́ṣe rẹ̀ kí wọ́n fi kọ́gbọ́n. àkàndá ènìyàn ńlọkọ yèyé Ọ̀túnba Adémídùn jẹ́ ara mi kì í ṣọ̀rọ̀ àwàdà. nínú ìrìn àjò 60 ọdún lókè èèpẹ̀ Olúwa lọ́pẹ́ tọ́ sí ọba tó mú kẹ́ ẹ mọ́ ọbẹ̀ láyé kẹ́ ẹ sì tún mọ́ ọbẹ̀ láàyè ara. gbogbo ìyìn gbogbo ọpẹ́ gbogbo ògo ní fẹ́lẹ́dùwà lókè. Ọ̀túnba ẹnjìníà Folorunso Ogunleye bàbá àwọn ọmọ olóríire ó jọlọpọlọ gbígbé ènìyàn tó kórìíra ìmẹ́lẹ́ pátápátá akíkanjú ọkùnrin tó mọ tí ń ṣe ni ó bá wọn wáyé aláyé ó bá wọn wà lásán. ìrìn àjò 60 ọdún tó ní ìtumọ̀ lèyí gbogbo ẹbí gbogbo ará gbogbo ọ̀rẹ́ ó yá ẹ jẹ́ ká bó lóríire ọ̀hún yọ̀. aṣojú rere l'Ọ̀túnba Ogunleye fún gbogbo mọ̀lẹ́bí tó ti jáde gbogbo ìlú èrìgìyàn tó ti jáde ni wọ́n fọwọ́ rẹ̀ sẹ̀yà ní gbogbo ògbàgbé ọmọ wa ni. ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ ohun rere tó fẹ́ràn ìlú abínibí rẹ̀ púpọ̀ púpọ̀. gbogbo àwọn ibi tó ti ṣiṣẹ́ ni wọ́n ti ń kan sáárá pẹ̀lú ọlọ́gbọ́n onímọ̀ olóye bí ẹnjìníà Ọ̀túnba Folorunso Ogunleye ò wọ́pọ̀ nínú àwọn ẹnjìníà lóde ilẹ̀ yìí. ó dára ká bẹ́nìyàn nílé rẹ̀ kónítọ̀ òun ó já kíkanjú kó níwà rere kó mọ̀ ṣe tẹ̀tì rárá nínú àlá àtèrò rere tó ní kó bá a lè dókè. lára àwọn ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé ó jára mọ́ṣẹ́ ó jáfáfá ó jọlọ́pọlọ pípé ó jọlọ́gbọ́n ó jónímọ̀ ó jólóye òun ni bó ti di ọ̀kan pàtàkì nínú àwọn Fellowship of the Nigerian Society of Engineers tó jẹ́ pele tó ga jù lẹ́nu iṣẹ́ tó yàn láàyò. Ọ̀túnba ẹnjìníà Folorunso Ogunleye ọkọ yèyé Adémídùn Ogunleye ó ti fi gbogbo òwúrọ̀ rẹ̀ ṣiṣẹ́ nínú ayé kó o má bàa fàgbà ṣiṣẹ́ kó o má bàa fàgbà tọrọ jẹ lásìkò tí gbogbo iṣu ọ̀hún jiná tán ikú ò ní mú ọ lọ ò ní bá wọn jèrè iṣẹ́ òfò ògùn ṣe lórí àkéte àìsàn. ara líle àti balẹ̀ ọkàn ńlá tọrọ fún ọ lọ́wọ́ adániwáyé ayé ò ní torí rẹ̀ ṣèpàdé ọ̀fọ̀ a ò ní rogun níbo ló lọ a ò rí ikú tí ìbá pa ọ́ ó ti rí ọ kété àrùn tí ìbá ṣe ọ́ ó dorí ọ̀tá rẹ̀ láburú ò ní kàn ọ́ láyé bẹ́ẹ̀ ni ò ní kan gbogbo àwọn tí wọ́n súnmọ́ ọ
gbogbo àwọn ọmọ tó lódùmarè ọba fún ọ ò ní yọkú elédùà lókè ò ní jẹ́ kó o ṣọ̀fọ̀ lórí aya bá mi ṣàmì kó o gbé tó àdúrà mi ó ti ń yẹ ọ́ ẹni ayé ń fẹ́ ni ọ́ ẹni ìlú mú yangàn ni ọ́ àrídùnnú ni ọ́ wọ̀kìlú mọ̀ ni ọ́ ọlọ́pọlọ pípé ni ọ́ lẹ́yìn 60 ọdún yìí kó tún mọ̀ yẹ ọ́ sí kó mọ̀ dára sí kó mọ̀ lówó sí àníkún owó àníkún ọlà àníkún ọmọ kí gbogbo rere ó mọ̀ sùn ọ́ bọ̀ Ọ̀túnba ẹnjìníà Folorunso Ogunleye ọmọ eléṣì ojúgbèyàn ó rọ̀ ọmọ eléṣì agbèrú kọ́mọ̀yógo èsì fọ́sùnkún etítù kan mọ̀jànàdígbẹ̀ èsì fọ́sùnkún etítù kan mú gba ẹyọṣe ọmọ ọlọ́rẹ̀ ọ̀rìnkáyé ọ̀nìkáyé ọlọ́rẹ̀ ọ̀ẹ́wàjà ọlọ́rẹ̀ àrẹ ọmọ erin jòkètèrè nájà ọmọ erin ṣubú àṣà yoyo ọmọ wọn lérìn jiyàn Èkìtì ọmọ arówó ṣoge ọ̀kàn kókó kì ọmọ tó ṣe é fi yan gàn fẹ́ bí gbajúmọ̀ ọmọ tó ṣe é fi yan gàn láàrin ìlú ọdún tí ń bọ̀ òní bá ọ nínú pósí òní dẹni ayé ń dè lókùn òní bá wọn gba yàrá sílé ìwòsàn ẹkú ọdún ẹkú ìyèdùn ìgbà ọdún láyé ọdún kan ni ọ̀gẹ́fìlà Ayọ̀dèjì ńlẹ̀ mi ń jẹ́ ọ̀jọ̀gbọ́n akọrin kéwì kèdèkìtàn bí ẹni jẹ̀kọ́ yangan Mr. Ìlérí Àṣẹ ló ń sọ wípé. Ọ̀túnba Ogunleye mo bá yọ̀ Ọ̀túnba Ogunleye mo bá yọ̀ 60 ọdún lẹ́yìn nínú ayé 60 ọdún.